Depuis quelques années au Bénin, la société OMP Sarl vous offre une variété de prestations. Cette fois-ci, il s'agit du nettoyage industriel, le nettoyage et l'entretien quotidien de vos bureaux ou maisons, l'entretien des espaces verts, la remise en état après travaux de construction et la 3D, désinfection, dératisation, désinsectisation. La prestation de choix pour un nettoyage régulier de vos locaux professionnels et industriels avec des horaires flexibles à Cotonou et partout dans le Bénin. Nous vous garantissons l'hygiène et l'environnement sanitaire de vos résidences et bâtiments. Alors, vous n'avez plus de temps ou l'envie de nettoyer votre maison, vous venez de terminer des travaux, ne vous inquiétez pas, la solution, elle est simple. Faites-nous appel et nous vous débarrasserons des tâches ménagères qui vous gênent. Pour vous particuliers, l'appel à une entreprise de nettoyage présente de nombreux bénéfices. Cela vous permet également de libérer votre temps et de vivre paisiblement votre vie en évitant le stress des corvées de ménage. Le matériel et les techniques sont faits pour s'adapter aux surfaces fragiles et aux meubles sensibles. N'hésitez donc plus, contactez-nous au 97 09 64 49 ou encore le 67 80 73 26. Journée et tu ne vas pas laisser les mauvaises actions, les mauvaises paroles, ça ne sert à rien de rester affamé. La sienne est ainsi, tu peux bien manger en pleine journée. Si tu vas jeûner et tu ne vas pas laisser ces mauvaises actions, ça ne sert à rien de rester affamé, ni manger, ni boire pour Allah. Lorsque le jeûne ne procure pas la piété et l'agrément d'Allah, alors il n'a autre fruit que la faim et la soif. Pour ce chef de chien en islam, tu dois être une source d'intelligence en faisant une pause avec ta propre personne, en faisant un auto-jugement. Quand tu jeûnes du matin jusqu'au soir. Par exemple, après la prière de 14 heures en pleine journée de jeûne, tu laisses tout auprès d'Allah. Et toi-même, tu te prends du matin jusqu'au soir. Qu'est-ce que j'ai pu faire de bonnes actions? Qu'est-ce que j'ai pu faire de mauvaises actions? Et tu fais rapidement la statistique. Si, à l'heure là, les mauvaises actions dépassent celles de bonnes, qu'est-ce qu'il faut faire? Et si les mauvaises actions dépassent celles de bonnes aussi, qu'est-ce qu'il faut faire? Rapidement, tu fais un auto-jugement pour toi-même avant d'atteindre la soirée de la journée. Si automatiquement tu fais un auto-jugement, toi-même tu te donnes le résultat. Si déjà, nous prenons l'exemple d'un élève, en premier semestre il a 9, et en second semestre il se bat au moins pour avoir 10 et demi. Et si il se fait automatiquement un auto-jugement pour dire, si j'ai tel nombre en telle matière, j'aurais à avoir tel nombre de moyenne. S'il se donne déjà l'occasion de faire la statistique lui-même, vous allez voir, il doit tout faire pour atteindre les 10 et demi ou avoir 11 de moyenne. Mais celui qui ne fait pas un auto-jugement et il conduit les 9 de moyenne du premier semestre vers la seconde semestre et il continue comme ça, en dernière position, il se verra échoué, il se verra refus. Donc, chers frères et sœurs en islam, une fois que nous passons déjà une journée, et nous faisons déjà la prière de Zour, la prière de Ansir. Chacun d'entre nous, nous devons nous poser la question de savoir, du matin jusqu'à l'heure, à l'instant où nous sommes, qu'est-ce que j'ai pu faire de bien, qu'est-ce que j'ai pu faire de mal. Si tu fais un auto-jugement et tu vois la réponse, et si la réponse est positive, falhamdulillah. Mais si la réponse est négative, le peu de temps qui reste pour toi, tu peux corriger ce qui est passé. Hier est déjà passé. Aujourd'hui, nous y sommes. Il faut réparer ce qui est passé hier pour que le futur soit bien. Donc Allah le Tout-Puissant nous dit, alors méfie-toi et toute remise à demain ou toute négligence
car le temps est très précieux. S'il est perdu, il ne se rattrape plus jamais. Si nous perdons le temps aujourd'hui pour dire je vais rattraper demain, Inch'Allah, demain je le ferai. Inch'Allah, qu'est-ce qui prouve que le demain qui sera là, toi-même là, qui est en train de prier pour demain, tu seras là? Rien ne prouve. Donc si automatiquement, tu te fais déjà la statistique, un auto-jugement, tu peux automatiquement avoir le résultat qu'il faut. C'est pareil pour la vie humaine. L'être humain est né pour adorer son Seigneur. Mais il faut se poser la question aujourd'hui, est-ce que c'est nous qui adorons le Seigneur ou c'est le Seigneur qui nous adore? Si toi tu te poses la question de savoir que tu adores ton Seigneur, falhamdulillah. Et tu te poses la question aussi de savoir, et tu vois automatiquement que le Seigneur m'a recommandé de faire les 5 prières quotidiennes. Je ne le fais pas. Et si je rends l'âme automatiquement, on nous a dit, la première des choses sur quoi on va nous poser la question, c'est la prière. Et si toi-même tu te poses la question déjà dans ce bas monde, que tu n'arrives pas à prier les 5 prières quotidiennes, que tu n'arrives pas à faire au moins les moindres aumônes, que tu n'arrives pas à faire au moins ce qu'il faut pour rendre ton prochain heureux, il faut te dire automatiquement que ton sort ne serait pas bien. À l'instant là, il faut commencer par te corriger. Donc, chers frères et sœurs en islam, croyants et croyants, méfions-nous de tout ce qui altère le fruit de notre jeûne. Nous savons tous que nous sommes en jeûne. Tout ce qui peut gâter notre jeûne, nous le savons. Tout ce qui peut rendre notre jeûne apte, nous le savons. C'est l'occasion. Et soyons très prudents pendant ce mois béni, qui n'est en réalité que quelques jours. On a commencé le mercredi passé. Hier est passé. Si Dieu nous prête vie, aujourd'hui passera aussi. Le peu de temps qui reste devant nous, nous allons demander à Allah le Tout-Puissant de nous donner la santé pour que nous puissions atteindre la fin de ce mois sain et sauf. Juste quelques jours, pas beaucoup. Alors consacrons-nous notre temps à ce qui agrée notre Seigneur, le Très-Haut. Faisons-en un moyen pour nous rapprocher de notre Seigneur. Nous couperons ainsi le vœu de cette âme qui n'est qu'une cicatrice au mal que toi. Âme, tu ne fasses que ce qui alourdira la balance de tes bonnes œuvres. Pendant ces jours si précieux, si elle se soumet, alhamdulillah, toutes les louanges sont donc à Allah. Mais si elle s'obstine à préserver dans le péché, alors nous mènerons une lutte acharnée contre ses désirs et passions. Parce qu'en tant que jeunes, quand on parle de la jeunesse, quand on parle de Shabab, nous avons des désirs, nous avons des envies démesurées, ce qui nous amène à faire ce qui n'est pas prescrit. Donc, le mois de Ramadan est un mois qui rappelle tout un chacun de nous, un mois qui nous donne la certitude que si vous suivez bien Allah subhanahu wa ta'ala, votre fin serait meilleure. C'est un mois qui nous garantit l'au-delà. C'est un mois qui nous dit, tel que tu le fais, tel que Dieu a recommandé, tu le fais, tu auras les bénédictions. Donc, chers frères et sœurs en islam, le prophète sallallahu alayhi wa sallam a dit, il y a une petite partie, une petite portion qui se trouve entre nous. Si cette partie de notre corps est bien, tout le corps est bien. Si cette partie du corps est mauvaise, tout le corps est mauvais. Et le prophète dit, Allah wa hiya al-qalbu. C'est le cœur. Donc le cœur, c'est le cœur qui nous permet d'avoir la crainte d'Allah. C'est le cœur qui conduit tous les autres organes qui restent. C'est le cœur qui conduit les membres, qui conduit les yeux, qui conduit nos pieds. Donc il faut diriger notre cœur vers le sentier d'Allah pour que notre cœur puisse guider tous les autres organes qui restent sur le sentier d'Allah. Chers frères et sœurs en islam, compte par exemple nos oreilles afin qu'elles n'écoutent pas des interdits pendant ce mois béni, qu'elles n'écoutent que la musique, qu'elles n'écoutent pas les musiques interdites, quelles que soient les médisances et la calomnie, qu'elles n'écoutent que ce qui agrée notre Seigneur, tel que les tafsirs, la lecture du Saint-Coran, les enseignements de parole, la lecture du Saint-Coran, les bons conseils, etc. Nous mènerons une lutte
grandiose contre tous nos organes, les pieds, afin qu'ils ne nous conduisent vers ce qu'Allah aime, les mains, afin qu'elles s'abstiennent de toucher à tout le corps interdit, mais qu'elles touchent tout ce qui favorisera notre rapprochement à Allah. Nos langues, nos narines, nos pensées, tous ces organes participent au jeûne et chacun d'entre eux a un rôle très important qu'ils jouent. C'est donc à nous de les utiliser dans le bon sens ou dans l'autre. Nous l'avions dit, le temps est précieux et l'est de manière très pointue. Alors, faisons-en tout notre possible à ne pas regretter nos actes aujourd'hui. Nous demandons à Allah le Tout-Puissant de nous compter parmi ceux qui écoutent la parole de Dieu et l'appliquent de la meilleure des façons. Nous demandons à Allah le Tout-Puissant qu'Allah nous guide tous sur le droit chemin, qu'Allah nous comble de sa grâce et qu'il exauce notre prière. Nous, oh Allah, nous t'implorons, accorde-nous le succès dans nos jeûnes et dans ses pratiques, et compte-nous parmi ceux qui jeûnent et l'accomplissent avec foi et espérance en ta clémence. Oh Allah, toi qui es le meilleur de tous ceux qui font miséricorde, toi qui es le Seigneur de toute l'humanité, accepte-nous nos sacrifices et accorde-nous la paix et le salut sur le sceau des prophètes sallallahu alayhi wa sallam, sur sa famille, ses compagnons et tous ceux qui auront le suivre jusqu'au jour de la résurrection. Bihaqi la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Voilà quelques résumés du sermon du premier vendredi de ce mois béni. Qu'Allah le Tout-Puissant nous compte parmi ceux-là qui écoutent la parole de Dieu et l'appliquent de la meilleure des façons. Ce n'est qu'un rappel. Nous le savons tous. Ce n'est qu'un rappel. Parce que Dieu a dit, Ya ayyuhallazina amanu kutiba alaykum siyam. Dieu nous a prescrit le jeûne, tel qu'il a prescrit ceux qui étaient avant nous. Beaucoup sont ceux-là qui étaient avant nous. C'est comme ça ils ont jeûné. Mais à chaque mois de Ramadan, il faut se faire des rappels. Fazakir fa inna zikra tanfa'u lil mu'minin. Le rappel profite aux croyants. Chers frères et sœurs en islam, on a dit tout à l'heure, tous les organes participent au jeûne. Ce n'est pas uniquement notre cœur. Nos yeux participent au jeûne. Nos langues participent au jeûne. La main, les pieds participent au jeûne. C'est à nous de les savoir utiliser. C'est à nous de les savoir guider sur le droit chemin. Qu'Allah nous aide à pouvoir les guider sur le droit chemin. Qu'Allah le Tout-Puissant nous comble de sa grâce, qu'il guide nos pas sur le sentier d'Allah. Bihaqi la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Ada ko fun Ọlọ́hun. Jamaja sọ pé alhamdulillah. Adu ọpẹ́ fún Ọlọ́hun. Ọba tí ọpẹ́ tọ́ sí, ọba náà ni adu ọpẹ́ fún. Ọba tó ṣọ́ wa tí adágbére fúnra wa lẹ́sìn lọ́dún tó kọjá. Ọlọ́hun ó jẹ́ á di Ramadan mi. Àwa náà ẹ jẹ́ á yẹra wa wò níbi tá bá kù sí, níbi tá bá wà. Ǹjẹ́ àwa tá jọ ṣe Ramadan tó kọjá, ǹjẹ́ àwa náà la kù lérí lẹ̀ lẹ́ni tá wà yìí? Tó bá ṣe pé gbogbo wa náà la wà lérí lẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí, ǹjẹ́ bẹ́ẹ̀mi àti wọ bá ṣe wà ní mọ́sálásí yìí, ǹjẹ́ gbogbo yẹn ní àǹfààní bẹ́ẹ̀ àti wà ní mọ́sálásí lágogo tá wà yìí? Bẹ́ẹ̀ kọ́ gbogbo wa kọ́. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fà mu. Ẹlòmíì ti lọ lẹ́ni tó tó wa. Ẹlòmíì ti lọ lẹ́ni tí ò tó wa. Ẹ̀ńtà jùlọ náà ti lọ. Ẹ̀ńtà jọ ń wọlé wọ̀de lánàá, òun náà ti fi wálẹ̀, ó ti lọ. Ó dáa, kí ló mú àwa ṣẹ́kù lérí ilẹ̀? Ṣé mi máa ṣe wa ni àwa la fi máa wẹ́gbà lọ́lọ́run fi ṣẹ́ wa kù ni? Àbí kí lọ́lọ́run fi ṣẹ́ wa kù? Kí ni ìdí pàtó tọ́lọ́run fi pa àwọn tó ti kọjá? Kí ni ìdí tọ́lọ́run fi pa wọ́n? Kò yé wa, ṣùgbọ́n ó yé Ọlọ́run ọba tó ní wa, ọba tó ní àwọn náà. Bákan náà, nínú wọn bákan náà, ẹlòmíì náà ń bẹ báwa náà ṣe ń bẹ yìí, ṣùgbọ́n kò sálàáfíà. Ẹlòmíì ilé ìwòsàn ló wà. Wọ́n ń ṣìpẹ̀ fún kó tó lè jẹ ni, wọ́n ń ṣìpẹ̀ fún kó tó lè mu ni. Ǹjẹ́ ẹnìkan ṣìpẹ̀ fún wa ká tó jẹ sàrí láàárọ̀ yìí? Ǹjẹ́ ẹnìkan ṣìpẹ̀ fún wa ká tó ṣínú lánàá? Gbogbo ọjọ́ tó kù tá lò ní Ramadan àti èyí tá lò lórí ilẹ̀, Ọlọ́run má jẹ́ ń ṣìpẹ̀ fún wa kí wa tó jẹun. Ọlá hayyu àti Qayyum Ọlọ́run. Ẹni tó bá ṣàárẹ̀ rí,
òun ni ó mọ rí àlàáfíà ẹni tẹ́rí bá fọ́ láàárọ̀ dọ̀sán rí ni ó mọ̀ pé àlàáfíà ṣe pàtàkì nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá Ádámà àfíà sìkò yá fi tọrọ gbogbo wọn tí ó lálàáfíà kọ́lọ́n bá ṣẹkún àlàáfíà ra fún wọn ọlá hayyu àti qayyum Ọlọ́run àwa dúró pẹ́ fún Ọlọ́run ọba òní ọba tó fẹsẹ̀ wà rinlẹ̀ lórí ìlànà ti Islam tó ṣe ká ní pé gbogbo àwọn tó fẹsẹ̀ rinlẹ̀ tọ́lọ́run fẹsẹ̀ wọn rinlẹ̀ lórí ìlànà Islam Ọlọ́run wá ṣe oore bàǹtàbàǹtà Ọlọ́run ṣe oore fún wọn wọ́n wá ń dúpẹ́ lórí oore náà ẹ̀rí gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ oúnjẹ Ọlọ́run ní ń jẹ́ ọpẹ́ gbogbo ohun tọ́lọ́run bá wá ṣe fẹ́ dà tọ́lọ́run bá yọ ọpẹ́ kó ń bẹ̀ kò túkùn kankan mọ́ àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad Ànábì wa Muhammad èyí tọ́lọ́run rán sí gbogbo àgbáláyé Ànábì lọ́lọ́run rán pé kó wá jíṣẹ́ fún wa kì í wá ìṣàwà nìkan ni Ọlọ́run rán Ànábì sí Ọlọ́run rán sí rahmatan lil alamin Ọlọ́run rán sí gbogbo àgbáláyé ni ó dá Ànábì wá jíṣẹ́ kárí gbogbo àgbáláyé àwọn tó fẹ́ gbà wọ́n gbà àwọn tí ò fẹ́ gbà wọ́n gbà fún gbogbo àtàwà lè lànà Ànábì Ọlọ́run yọ akólé rí ẹ̀ ọlá hayyu àti qayyum Ọlọ́run ọlá la ilaha illallah jama lọ́kùnrin àti lóbìnrin gbogbo wa náà la mọ̀ inú oṣù tá wà yìí òun náà la ń pè ní oṣù Ramadan a ti ń kéde fún wa láti bí jímà mélòó kan kọjá oṣù Ramadan ń bọ̀ oṣù Ramadan ń bọ̀ kọ́lọ̀njẹ́ ó bá wa láyé kọ́lọ̀njẹ́ ó bá wa láyé nínú àwọn àtàjọ ń kíra wa bẹ́ẹ̀ náà tàjọ ń bẹ Ọlọ́run kọ́lọ̀njẹ́ ó bá wa láyé nínú ti wà lábẹ́ ilẹ̀ báyìí bákan náà nínú àwa tó tún bá láyé náà tàtúnjọ bẹ̀rẹ̀ lánàá ẹlòmíì kí tún bẹ lábẹ́ ilẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí bákan náà tàbá tún kó ń bí bákan náà ẹlòmíì yóò tún padà wọ abẹ́ ilẹ̀ kulla yawmin huwa fi sha'n ojoojúmọ́ Ọlọ́run fi ń ṣiṣẹ́ àwàtọ̀ ọlọ́dọ̀ Ọlọ́run ò má ti pa wá nísìn gúgùn ẹ̀mí àti àlàáfíà Ọlọ́run fi ṣe sáráfẹ́ nìkọ̀ọ̀kan wa la ilaha illallah naam wọ́n ní mú tá ń pè ní àwẹ̀ òun náà ni ká kó ẹnu ró níbi àti jẹ àti ibi àti mu kárí ohun tó yẹ ká jẹ ká má lè jẹ kárí ohun tó yẹ ká mu ká má mu nítorí kí ni a fi ọkàn kan a fi ìpáyà kan fún Ọlọ́run ọba adẹ́dà ọba tó ní wá ọba náà ló sọ fún wa pé àsìkò tá a wà iṣẹ́ àsìkò tó yẹ kẹ́ máa kó ẹrù lọ́sàn-án kẹ́ máa kó ẹrù ró tó bá di nǹkan bá di àgọ́ báyìí kẹ́ máa kó ẹnu ró ni ọba náà làwa ń ṣe báyìí fún òun náà ló pa wá láṣẹ bẹ́ẹ̀ pé ká máa ṣe bẹ́ẹ̀ Ọlọ́run náà làwa ń ṣe bẹ́ẹ̀ fún Ọlọ́run náà ń sọ fún wa nínú Al-Qur'an pé ya ayyuhal ladhina amanu taqullaha haqqa tuqatihi wa la tamutunna illa wa antum muslimun Ọlọ́run pè wá ṣàkíyèsí ó ní gbogbo àwa tá gbọ́ Ọlọ́run bá gbọ́ a gbọ́dọ̀ kú ikú fúnra ẹ̀ tẹ́lẹ̀ àdéhùn kan ló jẹ́ láàrin àwa àtọ́lọ́run pé ọ̀rọ̀ yẹn ní ká kú ṣùgbọ́n Ọlọ́run wọ́n pè wá ṣàkíyèsí pé a gbọ́dọ̀ kú sẹ́ láláì jẹ́ pé a kú sí ìlànà ti mùsùlùmí tàbá kú sí ìlànà mùsùlùmí lọ́rọ̀ èmi àti ẹ yóò fi rójú tó níwájú Ọlọ́run ṣùgbọ́n tàbá lọ kú sí ìlànà míì tí bá ṣe mùsùlùmí ọ̀rọ̀ wá dọ̀wọ́ Ọlọ́run Ọlọ́run náà ní tó wá ń pè wá bẹ́ẹ̀ ṣàkíyèsí pé wala tamutunna ẹ gbọ́dọ̀ kú o wa antum muslimun Ọlọ́run ti ṣe gbogbo wa ní mùsùlùmí gbogbo wa tàwa mí mùsùlùmí lọ́lọ́run ṣe wá láfi wà ń bí Ọlọ́run yọ akólé ọ̀nà náà la ilaha illallah fatakullaha ibadallah ẹ̀rí jamalakun àti lóbìnrin inú oṣù tàwa yìí oṣù ìbẹ̀rù ni bákan náà oṣù ìkẹ́ni bákan náà oṣù àánú ni oṣù àforíjì ni oṣù tí Ọlọ́run sọ Al-Qur'ani kalẹ̀ fún Ànábì wa Muhammad inú oṣù náà la wà yìí kí ló tọ́ tó yẹ ká máa ṣe nínú oṣù náà kí wá ní wàtáhù tá máa ṣe nínú oṣù náà kí wá ní iṣẹ́ tó yẹ ká máa gbé ṣe nínú oṣù náà jama ǹjẹ́ gbogbo wa náà mọ̀ kí ní oṣù tàwa yìí oṣù tá máa ṣàánú ni gbogbo wa náà mọ̀ pé ní oṣù tàwa yìí oṣù tá jí lóru tá jẹ sàrì tí ó di àṣẹ́lẹ̀ tá sínú ni inú oṣù tàwa yìí ṣe gbogbo wa náà mọ̀ pé náfìlà wa tó bá jẹ́ pé méjì ní tẹ́lẹ̀ á sọ di mẹ́fà àbí á sọ di mẹ́jọ ǹjẹ́ gbogbo wa náà kọ́ la mọ̀ pé oṣù tàwa yìí
náà ní alukur'ani sọ̀kalẹ̀ náà la gbọ́dọ̀ máa ṣe kíkà alukur'ani ní tẹ̀lé ń tẹ̀lé ǹjẹ́ gbogbo àná kọ́lá àmọ́ bẹ́ẹ̀ tó bá lọ rí bẹ́ẹ̀ gbogbo léyìí tí mo ń sọ fún yín tẹ́ǹkẹ́ tí tẹ́ ń gbọ́ mi ń tẹ́tí mọ́ ni ṣùgbọ́n a máa pera wa ṣàkíyèsí díẹ̀díẹ̀ níbi àwọn ibi tá a bá kù sí nítorí kí ni alukur'ani ọlọ́run ní àwẹ̀ tá ń bẹ nú èyí kò bẹ̀rẹ̀ látẹ̀rí tiwa ẹni tó bá ní bàbá lẹ́ kó bí bàbá ẹ pé ǹjẹ́ ẹ̀yin náà ń gba àwẹ̀ tẹ́lẹ̀ bàbá ó sọ fún pé bẹ́ẹ̀ ni tí bàbá tó bí bàbá ẹ bá ń bẹ láyé kó tó bí òun náà ní ìpele keje tó máa ń bẹ láyé kó bí òun pé ǹjẹ́ àwẹ̀ erí wa ló bẹ̀rẹ̀ kó ni àbí a ti ń gba àwẹ̀ ọjọ́ ti pẹ́ alukurani kama kutiba ala allazina min qablikum bá ṣe ṣe lọ́rọ̀ yẹn fún yín bẹ́ẹ̀ náà la ṣe fọ́rọ̀ yẹn fáwọn yín tó ti ṣíwájú yín nítorí kí ni la'allakum tattaqun ó ṣeé ṣe níbi pé a ṣe àwẹ̀ lọ́rọ̀ yẹn fún yín ẹ ti ibi àwẹ̀ náà ẹ wá bẹ̀rù èmi ọlọ́run nítorí àwẹ̀ yàtọ̀ sí pé à ń bẹ nú Ramadan àwẹ̀ àdágbà àwẹ̀ tá ń gbà nílẹ̀ ìdíje ìdí ẹ rí gbogbo ẹni tó bá gbà àwẹ̀ nílẹ̀ ìdíje ìdí tẹ́lẹ̀ ò bá ní àǹfààní tẹ́lẹ̀ àti máa kírun wákàtí láago yóò ti ń pé ń bẹ nínú àwẹ̀ yóò máa mọ̀ pé ọlọ́run bàkan ló ń gbà àwẹ̀ fún yóò fẹ́ gbìyànjú àti máa kí wákàtí márùn-ún náà láago ó lè má kí ti máa dí láago àmọ́ tí ilẹ̀ yìí tó gbà àwẹ̀ ni yóò gbìyànjú ẹ̀ yóò kí láago nítorí kíni ọlá ń pé ń bẹ nínú àwẹ̀ gbogbo ọjọ́ tó kù ó tó lè má kí òun náà bẹ́ẹ̀ ṣùgbọ́n tó bá tún di àlàmísì ẹ̀yin tọ́lọ́ ń bá fa àwẹ̀ ọlọ́run tó bá tún di àlàmísì tó bá tún gbà á bẹ́ẹ̀ bákan náà yóò torí pé ń bẹ nínú àwẹ̀ yóò tún lọ kí wákàtí yóò tún kí òun náà láago kí ni ń sá fún ọba tó ní àwẹ̀ ní ń sá fún nítorí ọlọ́run sọ fún wa pé ohun tí ń jẹ́ àwẹ̀ àìgbà àwẹ̀ fẹ́ yàn àìsí ìgbà àwẹ̀ fẹ́ nìkan ohun ọlọ́run bá nìkan ló sì mọ́sàn án lẹ́sàn àwẹ̀ ẹ̀yin tó bá gbàwẹ̀ ọkàn ni yóò fi fọ àwẹ̀ mọ́ ẹ̀yin tó bá gbàwẹ̀ ojú inú ẹ̀ ni yóò fi fọ àwẹ̀ tó gbà ojú inú ẹ̀ ni yóò fi fọ ọmọ a lè torí pé àgbàwẹ̀ ká má jáde kún lè ká má lọ bí iṣẹ́ a lè torí pé àgbàwẹ̀ ká má sọ pé a fẹ́ tẹ pọ̀táàbù a lè torí pé àgbàwẹ̀ ká má sọ pé a fẹ́ jáde lọ sí sáàyìn ìlú ṣùgbọ́n èrò tí ń bẹ lọ́kàn wa àníyàn wa lọ́lọ́run fẹ́ wò nígbà tó ń lọ láàyìn ìlú kí ni èrò tí ń bẹ lọ́kàn ẹ̀ nígbà tó ń lọ tíbi tó ti ń ta oúnjẹ kí ni èrò tí ń bẹ lọ́kàn ẹ̀ nígbà tó wọ àyìn ọjà kí ni èrò tí ń bẹ lọ́kàn ẹ̀ ìdí eléyìí inú oṣù àwẹ̀ la wà yìí inú oṣù gbígbàdúrà náà la wà yìí ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ọ̀pọ̀ èèyàn ni ó máa gba àwẹ̀ ṣùgbọ́n àwẹ̀ tó gbà náà yóò kàn febi panu lásán ni látàárọ̀ dalẹ́ ni Ànábì ọ̀pọ̀ èèyàn wọ́n gba àwẹ̀ ṣùgbọ́n àwẹ̀ tó gbà ní yóò kàn dàbí pé wọ́n febi panu lásán láàárọ̀ dalẹ́ nítorí kí ni èrò ọkàn wọn àníyàn wọn àti ibi tí wọ́n rìn sí yóò febi panu ǹjẹ́ ó dáa ká febi panu látàárọ̀ dalẹ́ ká má gba ládàá kan ǹjẹ́ ó dáa ká febi panu kárí lọ́sàn-án níbi tí àwọn ẹlẹgbẹ́ wa ń jẹ ká má jẹ kárí láṣálẹ́ níbi tí wọ́n ti mú ká má mú kódà ṣálẹ́ ká wá sínú kó wá di pé a ní gba ládàá kan á kàn dàbí pé ẹni tó febi panu lásán jàmáà kò bójú mu àwẹ̀ ní májẹ̀mú àwẹ̀ ó ní májẹ̀mú àwẹ̀ òun náà ni àníyàn ọkàn wa ní ká tún ṣe gbogbo ẹni tí àníyàn ọkàn yẹn bá da àwẹ̀ lálàáfíà kò síbi kíbi tá bá wà tá àníyàn ọkàn yẹn bá da lérí àwẹ̀ tó bá gbà àwẹ̀ ti lálàáfíà ṣùgbọ́n tá àníyàn ò bá da ẹlòmíì wà ní mọ́sálásí lóòótọ́ kò ní lọ́bì kan yóò gbà àwẹ̀ náà yóò wà ní mọ́sálásí látàárọ̀ àsìkò mọ́ngíríbì tóun ti bẹ́ẹ̀ náà kò ní ládàá kan nítorí kí ni èrò tí ń bẹ lókàn èrò náà ò dáa kí wá ní fáàrí ohun tá ń gbàwẹ̀ fún kí wá ní fáàrí ohun tá ń pebi mọ́nú fún àwẹ̀ tá ń gbà yìí bóníkálukú ṣe ń gba àwẹ̀ nínú ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹlòmíì tó bá ti jí láàárọ̀ tó bá ti mumi lásán ó dalẹ́ ẹlòmíì kókó lòun ó mú tiẹ̀ ó dalẹ́ ṣùgbọ́n ẹlòmíì òun gbọ́dọ̀ jẹ nǹkan òkèlè nítorí ó gbọ́dọ̀ fi múnú dúró kó tó dalẹ́ bóníkálukú ṣe ń gba àwẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀dà àwa gbà bẹ́ẹ̀ á mumi lásán látàárọ̀ dalẹ́ àbí àjẹ dàbídù lásán látàárọ̀ dalẹ́ láwa gbà bẹ́ẹ̀ láàrin wá ní ládàá kan
jama ẹ jẹ́ ká wá náà ká ronú ẹ jẹ́ ká ro dáadáa ń pé eléyìí occasion ló jẹ́ fún wa opportunity lọ́lọ́run fún wa ń pé gbogbo ẹnikẹ́ni tó bá gba àwẹ̀ pẹ̀lú ìmánì pẹ̀lú ọkàn ẹyọkan Ọlọ́run ní gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ òun ó foríjì lóòótọ́ Ọlọ́run sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n ká tó rí àforíjì náà àwa náà jẹ́ àwò ǹjẹ́ à ní rotọ̀ mọ̀làkejì láburú ọmọ ìyá wa ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa ó nídìí nǹkan a ní nǹkan náà a ṣe é fún ọmọ ìyá wa ohun tí ó jẹ láṣálẹ́ kò sí lọ́dọ̀ ẹ̀ ń bẹ lọ́dọ̀ tiẹ̀ ó ṣe é fún ìrun kíkí wọ́n ń pè òun lẹ́gbẹ̀ẹ́ ó dìde kò lọ kí òun sásìkò ó sì ń fẹ́ kí Ọlọ́run ṣe kíni k'Ọlọ́run foríjì wa àwẹ̀ bọ́lú kálukú ṣe ń gba àwẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ṣùgbọ́n láàdá táàrí ń bẹ bákan náà láàdá ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ọlọ́run fi ní as-sawmu li wa ana ajzi bihi òun lòun Ọlọ́run lòun lé àwẹ̀ òun lòun sì sẹ̀yàn lẹ́sàn gbogbo ohun tí ń jẹ́ àwẹ̀ lákòókò tá a wà yìí lásìkò tá a wà yìí ẹ jẹ́ á ṣọ́ra níbi ìmọ̀wò tẹ̀lé ẹ jẹ́ á ṣọ́ra níbi ìkámọ̀wò àhín ọjà pàápàá jùlọ ẹ̀yin ìyá wa ìwà àhín ọjà lóòótọ́ àníyàn pa fẹ́ lọ ra nǹkan ṣùgbọ́n ààrẹ ni tí ó dánú bí wa ààrẹ ni tí a ra nǹkan lọ́dọ̀ ẹ̀ tó wà ọkù tí ó tún bú wa sérí ẹ̀ ààrẹ ni tí a ra nǹkan lọ́dọ̀ ẹ̀ tí ó sọ gbólóhùn alùfàṣà yóò sọ sí wa ó dà kí ló yẹ ká ṣe ń gbà náà wọ́n ní tí mùsùlùmí bá ń bẹ nú àwẹ̀ tó bá rí nǹkan bínú kí wọ́n sọ pé ana sọ yìí aláwẹ̀ lèmi mi ní kankan tí mo fẹ́ sọ àmọ́ ní tí ì báyìí ní sùúrù ló fa ní kútùbà tá a ṣe kọjá abára wa sọ̀rọ̀ lé sùúrù ní máa ń gbàwẹ̀ àsìkò tó rí nǹkan bínú tó sì wà nú àwẹ̀ ǹjẹ́ ó padà gbé ìbínú náà ǹjẹ́ ó padà gbé mi ǹjẹ́ ó ní sùúrù lérí ẹ̀ ǹjẹ́ ó padà ní àtẹ̀mára lérí ohun tó bá dá ń bí ẹ náà ó dá níbi pé àwọn òtèlè gbogbo àwọn òkíwò tá ń wò àsìkò tá a wáyé agbọ́dọ̀ jìnà sí àwọn sẹ́ni lòbí lásìtà ń wò àsìkò tá a wáyé agbọ́dọ̀ jìnà sí wáàsí ló yẹ ká máa gbọ́ Al-Qur'an ló yẹ ká máa kà tó bá ṣe ká ní pé a bá máa kà ẹjá gbé káwa náà máa kà tá a bá sì máa kà ẹjá lọ tafsir kò sí mọ́sáàsì tẹ̀ ní bá tafsir lákòókò tá a wáyé kò sí mọ́sáàsì tẹ̀ ní gbọ́ wáàsí ó dà kò wá síbẹ̀ ẹ jẹ́ káwa náà gbé kò wá náà ká gbé yẹn Faransé ká tẹ̀ máa kà fúnra wa tá a bá gbọ́ Lárúbáwá á sà gbọ́ Faransé tá a bá gbọ́ ohun tí Al-Qur'an ń kà á sà gbọ́ ìtumọ̀ pé ohun tí ń sọ ní á máa gbalada ń bẹ̀ ó dà tí kò bá sí kankan bẹ̀ tá a bá lè ṣe òun ní tó fi dáa jù ní ká lọ sùn aláwẹ̀ yóò tún máa gbalada ń pé ṣe kí ni ó sùn gbogbo eléyìí wọ́n fi ń sọ fún wa pé ebi ò ṣe é gbé lásán èèyàn gbọ́dọ̀ fi bí panú látàárọ̀ dalẹ́ kó máa gbalada ohun tó torí ẹ̀ gbé bi jama lọ́kùnrin àti lóbìnrin inú oṣù tá a wà oṣù àforíjì ni oṣù ìkẹ́ oṣù àánú ni ohun tí gbogbo wa náà sì mà òun ni pé a máa ṣe àánú a sì máa tọrẹ àánú a sì máa tọrọ àforíjì Ọlọ́run foríjì ẹnì kọ̀ọ̀kan wa gbogbo wa náà pápátá aláṣìṣe ni wa gbogbo ohun tí ń jẹ́ àṣìṣe wa Ọlọ́run bá wa tún ṣe Ọlọ́run fọ̀ á mọ́ níbi gbogbo àṣìṣe wa Al Hayyu àti Qayyum Ọlọ́run alásìkò tá a wà yìí wàláì jama ẹjá gbìyànjú ká máa ṣe àánú ẹjá gbìyànjú ká máa ṣe ìtọ́rù ká máa ṣínú fáwọn èèyàn wọ́n ní gbogbo ẹnikẹ́ni tó bá ṣínú fẹ́yàn yóò ní ládàá ń kó gbàwẹ̀ yóò ní ládàá ń pé ó tún ṣínú fẹ́yàn ó yẹ ládàá méjì òun nìkan inú ọ̀sàbí ẹnìkan lọ bá anábì wa Muhammad sallallahu alayhi wa sallam olóhùn lágbára tóun lè fi ṣe ń jẹ fẹ́yàn ohun lágbára tóun lè ṣínú fẹ́yàn anábì ni wàláwó kánà táàmù kódà bó ṣe dàbí du ẹyọ kan tó bá fẹ́yìn tó gbàwẹ̀ ó gbalada ń pé ó gbàwẹ̀ ó tún gbalada ń pé ó ṣínú fẹ́yàn àwẹ̀ tí wá bẹ̀rẹ̀ báyìí gbogbo wa náà ẹ jẹ́ gbìyànjú ẹ jẹ́ ká mọ̀ sí dáadáa ṣíṣe ó wá bẹ̀rẹ̀ láti ilé pípọ̀ ní wa bá ṣe wà yìí mo ti sọ ń bí afáwọn òbí wa lẹ̀ sílé àtọ́jú àwọn òbí wa ẹlòmí ò tí fi nǹkan àwẹ̀ wọ́n tẹ́sí àwọn òbí ẹ̀dá gbogbo tá a wà yìí ìyá sì fẹ́ gbàwẹ̀ bàbá fẹ́ gbàwẹ̀ àwa sì wà ní Kútọ́nù àwa ń jayé ẹjá ṣàtúnṣe bẹ̀ àwọn ẹ̀tọ́ mẹ́wàá kan bẹ tó ṣe ká ní pé a gbọ́dọ̀ ṣe fáwọn òbí wa méje ń bẹ nígbà tán bá ń bẹ láyé
mẹ́ta nú ẹlòkùn gbà tán bá kó láyé tán alákọ̀ọ́kọ́ a gbọ́dọ̀ máa ṣe dáadáa fún wọn ẹlẹ́kejì ohun tó bá sọ fún wa a gbọ́dọ̀ máa tẹ̀lé túláàsì ni ẹ̀yin náà wọ́n ọmọ tá ń bí lè nísìn má ṣe báyìí tàbá yín lẹ́ẹ̀kan náà ohun tá ní kó mọ̀ ṣe ni wọ́n padà ṣe má rìn báyìí ohun tí ibi tàbá ní kó má rìn náà ibẹ̀ náà ló tún padà rìn sí lẹ́yìn olùkọ́ọ̀lù ẹja mọ ọ̀rọ̀ sọ fún òbí savoir parler aux parents ǹjẹ́ ọmọ ẹ̀yin náà máa wo ẹja mọ ọ̀rọ̀ òun náà ọmọ tá ń bí nísìn inú ẹ̀kọ́ tá ń fún wọn ẹja mọ wo ibi tó máa ń fún wa lésì àwọn náà ẹja mọ wo kì í ṣe nǹkan kan ẹ̀kọ́ tí wọ́n gbà ní ẹ̀kọ́ tá fẹ́ kọ́ wọn nínú ilé ọ̀tọ̀ èyí tí tẹ̀lé fẹ́ kọ́ wọn ọ̀tọ̀ tí wọ́n bá déléwé èyí tẹ́ gbẹ́ fẹ́ kọ́ wọn ọ̀tọ̀ tún lòun náà hibdul jinahi wọn náà òbí wa àgbọ̀rọ̀ mọ̀ ṣe gírímánkáyì àgbọ̀rọ̀ mọ̀ ṣe mọ́tòmọ́tò àgbọ̀rọ̀ mọ̀ gànpá níwájú wọn infaqu lahuma agbọ́dọ̀ máa náwó fún òbí wa títí di àsìkò tí wọ́n fi kú mùsùlùmí ni wọ́n ni wọ́n yí ṣe mùsùlùmí ni bàbá wa kónú ẹ̀sìn ni àbí ìyá wa kónú ẹ̀sìn èyàn ọ̀kọ́ lọ́hùn ó ní wábìlì walidayni ihsanan ẹ ṣe dáadáa fún òbí méjèèjì kò ṣàlàyé ẹ̀ ń pé wọ́n jẹ́ mùsùlùmí wọ́n yí ṣe mùsùlùmí a máa tẹ̀lé wọn a máa tẹ̀lé àṣẹ wọn títí di àsìkò tí wọ́n sọ fún wa pé ó dá ìfẹ́ rí ẹ̀kọ́ mọ̀ ṣẹ̀sìn máa ká tó lè kọ̀ fún wọn tọ́wọ́n bá ti sọ bẹ́ẹ̀ agbọ́dọ̀ mọ̀ ṣe dáadáa fún wọn ni àdìfá anihuma ibi tí ó ti ń lu bàbá tó bí ẹ àbí wọ́n ń lu ìyá tó bí ẹ òfin bàbá yẹn lẹ o bẹ́ẹ̀ náà ni mo ń ṣe ìsìlámù kọ̀ wọ́n ní agbọ́dọ̀ mọ̀ gbìjà wọn bí wa kódà àríkẹ́ ẹjọ́ bàbá tó bí wa ẹjọ́ òótọ́ agbọ́dọ̀ gbìjà ẹ̀ àbí ìyá tó bí wa ẹjọ́ ìjà náà òótọ́ á gbìjà ìyá náà láyè náà ń bẹ̀ ìbẹ̀ nínú ẹ̀tọ́ tó yẹ ká ṣe fún òbí náà kí wọ́n tó kó láyé a gbọ́dọ̀ ṣàbúrú fún òbí wa mẹ́ta tó yẹ fún òbí nígbà tó wọ́n bá sí láyé mọ́ àdùnwá lahuma a máa ṣàdúwà fún wọn nígbà tó òbí ò bá sí láyé mọ́ a máa ṣàdúwà fún wọn ẹlẹ́kejì àsọdakọ̀ a máa ṣe sàárà tí ń ṣàn ni àbẹ́yì tí ó ṣàn gbogbo ohun tí ń jẹ́ sàárà a gbọ́dọ̀ máa ṣe fún wọn ẹlẹ́kẹta òdehùmá kí ni jẹ́ bẹ́ẹ̀ o ní gbogbo àwọn alábàáṣe àbí alásopọ̀ àwọn ìyá wa àbí àwọn bàbá wa nígbà tó ń bẹ láyé agbọ́dọ̀ sì tíráyì káwa náà ká máa lọ bẹ̀ wọ́n wò ká máa ṣe àtúnṣe ń bẹ̀ ká máa so òkun náà bọ̀ káwọn ìgbà tí bàbá náà ti kú bàtí ìyá wa ti kú nǹkan kan òtún kàn wá pẹ̀lú wọn mọ́ ìyá wa ní mọ́ bá wọn ṣe tẹ́lẹ̀ àbí àwọn òbí wa ní bá wọn ṣe gbà tó ti kú àjọ ní kankan mọ́ ìsìlámù kọ́ wa bẹ́ẹ̀ gbogbo wa bá ṣe wà yìí gbogbo Ọlọ́run fún lẹ́bùn ọ̀tọ̀ọ̀tọ̀ gbogbo wa bá ṣe pọ̀ tó yìí ẹ̀bùn ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run fẹ́ nìkọ̀ọ̀kan wa ẹlòmíì ibi títí ń ṣàdúrà lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run máa fi mustajab kún fayakun Ọlọ́run sì máa fi sí ẹlòmíì tó bá ní ìṣòro tó bá tẹ́ ní àdúrà ẹlẹ́kan náà Ọlọ́run mo wà ní pọ́njú bẹ́ẹ̀ bá mi ṣe ẹlẹ́kan náà Ọlọ́run sì máa ṣe fún ẹlòmíì bóyá ijọ́ mẹ́ta ẹlòmíì bóyá ijọ́ méje Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ànábì ń béèrè nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ó fi ijọ́ tó ń bi tí ń jẹ́ ijọ́ lẹ́yìn ó fi tọrọ nǹkan náà Ọlọ́run ò ṣe ijọ́ màdí ó fi tọrọ Ọlọ́run ò ṣe nǹkan náà ó jẹ́ ijọ́ mẹ́kìrìdì ni Ọlọ́run wá gbàdúrà Ànábì ló fi mọ́ pé mẹ́kìrìdì ní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kẹta lọ́lọ́run wá gbàdúrà Ànábì ǹjẹ́ kò yẹ ká Ànábì sọ̀rọ̀ lẹ́kan náà kọ́lọ́run sì ṣe lẹ́kan náà àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà Ọlọ́run lọ́ọ́lẹ̀ Ọlọ́run fà á lẹ́ nítorí àwa tá ń bọ̀ lẹ́yìn káwa náà balẹ̀ máa ní sùúrù ni gbogbo ohun tá sì fẹ́ ṣe ẹjá mọ̀ ṣe pẹ̀lú làákàyè wọ́n ní àwọn ọmọ tàbí a máa tọrọ fún àwọn ọmọ náà kọ́lọ̀n jẹ́ kí wọ́n ní albarka ti tọrọ fún ọmọ kìí ṣe nǹkan kékeré o albarka ti tọrọ fẹ́yàn àbí èèyàn wá kí ẹ lásán ló ṣàdúrà fún Ọlọ́run bùn ẹ lálbarka kìí ṣe nǹkan kékeré tó bá láàníyàn àti gba albarka náà sára wọ́n ní kò mọ́ tọrọ albarka nítorí kí ni ẹ wá àpèjú àwọn ọmọ tàbí atọrọ kí wọ́n kàwé kí wọ́n kéwú albarka àdúwà tàwà ṣe fún àdúwà náà wá gbà wọ́n wá dèyàn ńlá wọ́n bá pè wọ́n nílùú yìí ǹjẹ́ ọ̀nà fẹ́ rántí àwà òbí ṣùgbọ́n òbí tó bá ní làákàyè yóò mọ̀ pé ohun tóun náà fọwọ́ ara tóun tọ́ lánàá àdúwà náà ní gbà lẹ́nì tọ́mọ ò bá wá rántí kó máa fàdúwà bákan náà fi pè é padà àdúwà ló ṣe pàtàkì táwa òbí á máa ṣe fáwọn ọmọ jù àti bí wọn
àti tọ́ wọn á mọ̀ á rò ojú àdúrà fún wọn. àfa àgbà kan nílùú kan wọ́n ní àfa náà onígbígbàdúrà ni gbogbo ohun tó bá sọ báyìí ọlọ́mọ fi kún fẹ́yà kún sí i. kábíyèsí kan bẹ nílùú náà sọ pé ayé àná ọba ni wọ́n máa ń jẹ kábíyèsí wá súnmọ́ àfa mo fẹ́ di kábíyèsí ìlú tá a wà yìí ẹ bá mi bẹ lọ́hùn kọ́lọ́hùn kó ṣe àfa ní ṣéun tó ń fẹ́ nìyẹn ó ní bẹ́ẹ̀ ni àfa ti ṣàdúrà fún un ó sì di kábíyèsí bàbá ṣe ṣe tí bàbá yìí ṣe di kábíyèsí bàbá yìí wá ń ronú lẹ́ẹ̀kan náà pé kábíyèsí ni mo tún di yìí ǹjẹ́ kábíyèsí ò tún ní ma wo ẹlòmíì ìlú náà gbogbo ohun tí àfa yìí bá sì sọ gbígbàdúrà ni mo ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ǹjẹ́ àwọn tí wọ́n ń di tẹ̀mí ìyẹn táwọn náà bá tó lọ bá àfa yìí bákan náà pé ẹ báyìí mi náà ṣàdúrà mo fẹ́ di kábíyèsí táfa yìí bá ṣe jẹ́ àdúrà náà ò tún nígbà tó bá lọ rí bẹ́ẹ̀ ṣẹ́sì máa ọ́n ní tíyàn bá ṣoore fẹ́yàn èèyàn gbọ́dọ̀ mórí fólóore ni kábíyèsí ó kó gbá ó kó àwò ó wà lọ dúpẹ́ fún àfà ó tọrọ fún àfà ó dúpẹ́ fún àfà náà lálákọ̀ọ́kọ́ àfà náà mọ oore fún àfà náà kí i padà ẹlẹ́kejì ó tó wà lọ kí kábíyèsí bákan náà ó tó wà lọ kí àfà náà bákan náà lọ́wọ́ gbé àpò òwe kan fáfà àfà eléyìí àníyàn ń bẹ lórí ẹ̀ ẹ bá mi ṣe kọ́lọ̀ kó bá mi gbà á àti sọ gbogbo ohun tí àfá bá ṣe ọlọ́mọ fi kún fẹ́yà kún sí àfá wa gba àpòwé yìí àfá wa ń sọ fún bàbá náà pé gbogbo ohun tẹ́ ń fẹ́ gbogbo èròǹgbà yín ó ti di mú ṣe ọlọ́run sì ṣe ilẹ̀ òjò náà kò ṣúbà àfá náà lérí ilẹ̀ àṣẹ àníyàn tí kábíyèsí dà ní pé owó tí mo fẹ́ gbé fún bàbá yìí kọ́ ló bá mi yọ bàbá yìí kó lérí ilẹ̀ ni nítorí gbogbo ẹni tí ó tún padà wá tí ó máa wá tọwọ́ pé bá mi ṣe àdúrà kí àdúrà yìí kó gbà wọn ò tún ní padà tọrọ ọmọ tó lókùn ìgbà tó bá ti kó láyé eléyìí bákan náà ẹ̀bùn tí ń bẹ láwọn oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni owó yìí àníyàn wà lérí ẹ̀ ǹjẹ́ àníyàn tó lúwẹ̀ dà ní pé àní bàbá tó ṣàdúrà tí mo di kábíyèsí ilẹ̀ òjò náà ò gbọdọ̀ ṣúba àfáà ní òrínú yìí àní gbogbo wa náà bá ṣe dá ọmọ náà láwà yìí ojú la rí àmọ́ ọkàn yẹn kan lálùkọ́ ní sọ pé tahsabuhum jami'an wa qulubuhum shatta bá ṣe jókòó iná àlàyé yìí ṣùgbọ́n ohun tí ń bẹ ní kálukú wa kò sẹ́ni tó mọ̀ àdúrà tí àfá ṣe òun ni pé ohun tí bàbá náà tọrọ pé ilẹ̀ ò gbọdọ̀ ṣú ọlọ́run sì gbà á lẹ́kan náà ilẹ̀ òjò náà ò ṣúbà àfáànà lérí ilẹ̀ àfáànà dẹni lẹ́lẹ̀ ń gbé àfáànà gbìn eléyìí la fi ń sọ fúnra wọn pé ẹ̀bùn tọ́lọ́run fún wa ká má tara ẹ̀bùn náà ká tó fi ṣe ọlọ́run ká má tara gbígbàdúrà tọ́lọ́run ṣe fún wa ká tó fi ṣe ra wa bákan náà ọlọ́run ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ ọlọ́run ò ní fi wálẹ̀ àdúrà ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ ó gbà Ramadan ta bẹ̀rẹ̀ yìí òní iná ni jímọ̀ àkọ́kọ́ nú ẹ̀ gbogbo jímọ̀ tó wà nú ẹ̀ ọlọ́run má jẹ́ ó ṣe yẹn ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run má jẹ́ ó fi dárò wa ọlá hayyu àti qayyumu ọlọ́run ọlá la ilaha illallah ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim gbogbo àjàmọ́ta ń kírun bí ọlọ́run jẹ́ kí a ṣoríire ọlọ́run jẹ́ a ṣoríire láyé bí jẹ́ a ṣe ní gbangba kìyàmà oríire ọlọ́run má jẹ́ ó fò wá dá oríire ọlọ́run má jẹ́ ó fò ẹnì kọ̀ọ̀kan wá dá ọlá hayyu àti qayyumu ọlọ́run ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim naam pẹ̀lú ògùn ọlọ́run tó bá di jọ́ ọ̀sẹ̀ tí ń bọ̀ wá sí ìta gbangba Inch'Allah le dimanche prochain nous allons commencer les prêches hebdomadaires ici. Tous les dimanches, il y aura séance de prêche ici à partir de 16h. Donc nous demandons à tout un chacun de nous de venir assister, de venir nous assister, de venir participer à cette séance de prêche. Qu'Allah le Tout-Puissant nous en soit vraiment agréé. Une fois encore, nous allons demander à toute la communauté musulmane, à tous les fidèles, nous voulons demander une aide financière pour 3 différentes personnes. Ils n'ont pas demandé, mais c'est très important de leur demander ça. Il y en a parmi eux, une qui a perdu sa femme. Et la femme a laissé un nouveau-né de 2 mois. L'enfant doit manger, l'enfant doit boire, l'enfant doit survivre. Il faut acheter des laits, il faut acheter tout ce qu'il faut. C'est charge de 2 personnes qui est devenu pour une seule personne. Donc, c'est un musulman comme nous, c'est un fidèle comme nous, il prie avec nous.
et il a perdu sa femme. C'est pas ce que nous souhaitons, mais quand ça arrive, il faut soutenir son prochain. Il y a d'autres personnes, c'est son enfant qui est parti. Donc nous allons demander à tous les fidèles de la mosquée, parmi nos frères ici, il y aura les frères qui vont prendre des vols à la sortie, ce que chacun d'entre nous a, il faut en participer. Qu'Allah le Tout-Puissant nous le rende au centuple. L'essentiel, tout ce que nous sommes en train de faire, toute action que nous sommes en train de mener, ayez une foi sincère envers Allah le Tout-Puissant. Si nous le faisons avec une foi sincère, soyez-en sûrs, nous aurons les récompenses. Ce n'est pas mes paroles, c'est les paroles de Dieu. Il dit, celui qui plante, celui qui met une graine de maïs ou un grain de maïs dans le sol, récoltera 7, dont 700 épis. Donc, c'est la parole de Dieu. Chers frères et sœurs en islam, que Dieu le Tout-Puissant nous aide à accomplir beaucoup de bonnes actions sur cette terre. Bihaqi la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Qumu ila salatikum yarhamni wa yarhamukumullah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين lẹ́yìn tí a dá ọpẹ́ fún Ọlọ́run a tọrọ àlékún ìkẹ́ àlékún ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam a dá pẹ̀lú ọ̀rọ̀ pé àti ìkẹta tọrọ fún Ànábì a fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run èrè ń jẹ́ ayé àtàlùkìyàmà Ọlọ́run ṣe ní èrè jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa ọlọ́gbọ́lọ́run la ilaha illallah jama mùsùlùmí lọ́kùn jama mùsùlùmí lóbìnrin akíra wa kákú ewu ọjọ́ Jímọ̀ tèní Ọlọ́run jẹ́ aṣọpọ̀lọpọ̀ lókè yẹpẹ̀ bá a bá wo dáadáa èní ni Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù Ramadan tí a mú ní àná abẹ́ Ọlọ́run ọba Allahu ta'ala kọ́lọ́run kó jẹ́ kí púpọ̀ lókè yẹpẹ̀pẹ́ Ramadan tí gbogbo wa ń palẹ̀ mọ́ ń pé ń bọ̀ òun náà ni Ọlọ́run kà ọkùn ẹni tó bẹ̀rẹ̀ yìí ní gbogbo àgbáńlá ayé gbogbo àwa tá a bẹ̀rẹ̀ gbogbo wa náà kọ́ lá parí ẹ̀ Ọlọ́run ò kà wá kún ẹni tí ó parí ẹ̀ kó wá jẹ́ aṣọpọ̀lọpọ̀ lókè yẹpẹ̀ ká wá rí àwọn oore tí ń bẹnu ẹ̀ kọ́lọ́run wá ṣe ní ìrìnjẹ fẹ́ni kọ̀ọ̀kan wa bí a bá wo Jímọ̀ wa tèní náà ni masasi Ummi Zainab tí baba wa Alhaji Musa Akinosho tí imamu wa láyé táwa yìí náà ni imamu Abdul Wali Ballo kọ́lọ́run mọ́sẹ̀ járí wọn pẹ́ kọ́lọ́run járí wọn jìnnà kùtùbà wa tí wọ́n ṣe fún wa lẹ́nì wọ́n pè wá sí àkíyèsí níbi àwọn ìṣẹ̀lẹ̀ tí ó máa sábà máa ṣẹlẹ̀ ní àsìkò Ramadan níbi àwọn ìwà tí a máa sábà hù lánàá tí àwọn ìwà náà kò yẹ ká gbé wọnú oṣù Ramadan wọ́n sọ púpọ̀ ọ̀rọ̀ fún wa wọ́n sọ fún wa wípé bàbá ń fẹ́ ká máa bẹ lẹ́yìn tí ó máa gba aládàá ní oṣù Ramadan yìí ó yẹ ká paramọ́ níbi gbogbo ohun tọ́lọ́run ṣe léèwọ̀ náà ní ká tún múra sí iṣẹ́ dáadáa iṣẹ́ olóore tá a ti ń ṣe tẹ́lẹ̀ rí ká tún jẹ́ kí iṣẹ́ ẹ̀nì kó lékún níbi pé iṣẹ́ ẹ̀nì ó máa lékún tá a máa paramọ́ níbi àwọn ìwà yìí òun náà láàfin gba aládàá lọ́dọ̀ Ọlọ́run torí àwẹ̀ tá ń bà yìí kó má bàa jẹ́ sí pé ihun tá a máa febi panú lásán tí àníri ládàá ti ń bẹ́ńbẹ́ torí pé Ọlọ́run ọba àlékè ọlá sọ fún ọ wípé as-sawmu li wa ana ajizi bihi ẹ̀rí àwẹ̀ tá ń gbà yìí kò sí ẹ̀san kan tí ń bẹ fún tó hàn fún gbogbo àwọn màláíkà àbí àwọn ànábì kan òun Ọlọ́run bá nìkan lòun mọ ẹni tí ń gbàwẹ̀ òun náà lòun ó tún san ẹni tí ń gbàwẹ̀ òun náà lòun ó san ní ẹ̀san nígbà tá a bá ti wá mọ̀ bẹ́ẹ̀ ó wá yẹ kí gbogbo wa náà ká tara ṣàṣà ká jáwọ́ kó níbi àwọn ìwà àbàjẹ́ àwọn ọ̀rọ̀ tí ò da àwọn ìbínú pàápàá jùlọ sùúrù lọ́pọ̀lọpọ̀ tó ẹni tí ò bá ní sùúrù kò lè gbàwẹ̀ tó ń pé kí ni nínú àwẹ̀ o gbọ́dọ̀ rí nǹkan tó bí ẹnu tó sọ ń wo fẹ́ sọ̀rọ̀ sọ ibi ìmọ̀ sọ̀rọ̀ sọ náà ló pọ̀tà tó fi kó bá ara rẹ ní ọ̀dọ̀ Ọlọ́run ẹ̀rí ládàá ó pọ̀ ní oṣù náà iṣẹ́ olóore bẹ́ẹ̀ náà ló tún pọ̀ ní oṣù náà tí gbogbo wa tó yẹ ká gbìyànjú tó yẹ kí a máa ṣe nínú pé iṣẹ́ ládàá náà ni wípé gbìyànjú mọ́sálásí lásìkò tá a wà yìí gbìyànjú má jẹ́ kẹsẹ̀ kó dání mọ́sálásí má jẹ́ kí ọ̀rọ̀ sísọ rẹ kó tayọ àwọn ọ̀rọ̀ fàkàṣà àwọn ọ̀rọ̀ tí ò da àwọn ọ̀rọ̀ bàjẹ́ àwọn àpéjọ kan táwọn èèyàn á máa jókòó sí tá a máa sọ̀rọ̀ lọ́rọ̀ lásìkò tá a wà yìí gbìyànjú kó jìnnà sí
tó bá jẹ́ sí pé o bá máa kírun tẹ́lẹ̀ gbìyànjú kírun yẹn kó tún padà lékún náà ní pé náfìlà tíyẹn mọ́ sábà yàn tẹ́lẹ̀ nígbà tí rọmọdọ́nà ò tí ì sí rọmọdọ́nà tó wáyé gbìyànjú kó tún jẹ́ kí náfìlà ẹ̀ ó lékún torí pé kí ni gbogbo wa yìí bá ṣe wà ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọlọ́run ló mọ ẹni tí àdúrà ẹ̀ ń gbà lẹ́ẹ̀kan náà bóyá èyí tá a bá ṣe lọ́dún yìí èmi ti ń bọ̀ àní síláyé bó bá ti wá ṣe tọdún yìí dáadáa ìmánan wàktísábàn ó dọ̀rọ̀ yẹn pé bó bá dojú tí ń bọ̀ bó o bá tó wá síláyé mọ́ náà ó mọ̀ gbalada jàmọ́ ọlọ́kùnrin èyí jẹ́ sí pé wọ́n bá ọ̀rọ̀ tí ìmáàmù pùrẹ́sà kẹsì ni pé ká múra sí iṣẹ́ dáadáa ká múra sí iṣẹ́ olóore ká múra sí ìmọ̀ tọrẹ àánú púpọ̀ torí pé kí ni ládàá oṣù yìí ó lékún níbi àwọn ládàá ta ti ń gbà tẹ́lẹ̀ gbìyànjú bọ́lọ́run bá fún ẹ lágbára ran ẹni tí ò lágbára ràn lọ́wọ́ bọ́lọ́run bá fún ẹ ní pé àtijọ́ àti mo kó rọrùn kó tún ṣẹ́kù gbìyànjú jẹ́ tí ẹni tí ò tí ì rí jẹ́ kí òun náà kó ránfààní látara rẹ̀ béèyàn bá ránfààní látara rẹ̀ ó gbọ́ládá púpọ̀ nínú oṣù yìí jàmá ìmáàmù wa pàtàkì fún wa wípé ẹ̀rí gbígbàdúrà yìí ẹlòmíì yóò ṣàdúrà àdúrà ó gbà lẹ́ẹ̀kan náà ẹlòmíì yóò ṣàdúrà ó lè jẹ́ ọjọ́ kejì àbọ́jọ́ kẹta àbọ́jọ́ kẹrin àbí lẹ́yìn oṣù kan ni àdúrà yóò gbà kì í ṣe pé ọlọ́run bá ò gbàdúrà ẹ̀ ẹ̀bùn tọ́lọ́run fún kú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ wo anabi wa Muhammad sallallahu alayhi wa sallam inú ìtàn tí ìmáàmù pa fún wa ó ní anabi ń bèèrè kan lọ́dọ̀ ọlọ́run yamu isnin anabi fi tọ́ lọ́dọ̀ ọlọ́run ò ṣe thulatha ọlọ́run ò ṣe yamu al-arbi'a náà ni ọlọ́run tó wá gbàdúrà anabi náà làwọn àgbàlagbà sọ pé ọjọ́ ni ọjọ́ ìṣẹ́gun ni al-yawmu alladhi khalaqa an-nur jẹ́mọ́ lọ́kùn jẹ́mọ́ lóbìnrin gbígbàdúrà ní tànàbìnrin rí lọ́jọ́ àlàrúbá kí ló fà tọ́lọ́run bá òní kó gbàdúrà náà lọ́jọ́ yawmul ithnain ní ẹ̀kan náà àjẹsí pé ọlọ́run àmọ́ lọ́nkan lára ń gbà míì kì í ṣe pé kò wú kó ṣe lẹ́kan náà àmọ́ láti ní pé kí mọ́ni wa kó fi lékún kí sùn wa kó fi lékún ni jàmọ́ tó bá rí bẹ́ẹ̀ ẹ jẹ́ àpẹẹrẹ sí àkéèsì àwa tọ́lọ́run bá fún ní agbára ẹ jẹ́ àfihàn ẹni tí ò lágbára lọ́wọ́ àwa tá a bá lágbára náà agbára nìkan máa ń lò ó kọjá bó ṣe yẹ ká lò ó tó ń pé kí ni àwọn kan ní ti ń lò lánàá lẹ́ni wọ̀n sí mọ́ àìní àwa wá ń lò ọjọ́ kàlà wa náà ní símọ́ kọ́lọ́hún mọ́ṣẹ́ ìsanwó-ẹlẹ́ sanre kọ́lọ́hún kó gbàdúrà wa kọ́lọ́hún kó dúró tì wá kọ́lọ́hún kó ṣàánú wa atọ́rọ́ fún ẹni tó ní ilé iṣẹ́ yìí tí ń gbìyànjú ní gbogbo ọjọ́ Jímọ̀ kọ̀ọ̀kan àti gbogbo àwọn ààyè tó fi ń jẹ́ káwọn ẹ̀kọ́ máa jàǹfààní iléeṣẹ́ náà ọlọ́mọdé ó bàjẹ́ láéláé lọ́síwájú kọ́lọ́hún mọ́ṣẹ́ bá mú bá iléeṣẹ́ náà gbogbo àwọn tí wọ́n ràn lọ́wọ́ tí fi ń ṣeéṣe kọ́lọ́hún mọ́ṣẹ́ bá sanwó-ẹlẹ́ sanre ọ̀làlá haúlà ولا قوة إلا بالله سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.